Oko tóbi kọ́ ni kókó oko. Kò ìgbà tó kó bá dàbí ọmọ odó yán kéèyàn ò tó mọ̀ wípé oko tóbi. Tó kó bá tóbi jù gan-an, ìgbà tókùnrin yẹn ò bá mọ̀ lò, ó máa fa pain fún obìnrin ni. Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n máa ń sọ complain pé oko ẹnìkan kéré yẹn, èmi ò mọ measurement táwọn máa ń lò tiwọn. Because even tẹ́ bá Google the minimum size of penis is 5 inches. Oko tó bá le tó bá ti tó 5 inches, oko yẹn ò kéré. Then mo dẹ̀ tún ti máa ń sọ, ṣé ẹ rí àwọn ọ̀rọ̀ tí àwọn obìnrin míì máa ń sọ bí máa ń pa oko ni. Àwọn ọ̀rọ̀ pakópakó bí èébú, bí kó wọn rọ́kùnrin fín, kó wọn sọ̀rọ̀ òdì. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń pa oko mọ́ ọkùnrin lábẹ́ ni. Yes, bí nísìnyí bí àwọn ọ̀rọ̀ bùkátà bí time obìnrin míì time tó ń bá fẹ́ dóra wọn. Ìgbà ni ó ní ṣe ti wá lọ ọ̀dọ̀ pupa tracy, ṣe ti wá lọ san owó school mọ́, bàbá landlord ti wá lánàá. Kíní kan gbogbo àwọn ọ̀rọ̀ bùkátà tó lè mọ kórónú sọ́kàn ọkùnrin wọn tó ẹ máa ń sọ ní time tẹ́ bá fẹ́ súnmọ́ wọn. Gbogbo àwọn ọ̀rọ̀ náà máa ń pa oko ń gbà míì kí n kókó wà active. Then mo tún ti sọ wípé àwọn ọkùnrin míì tó bá feel pókó àwọn kéré kán má máa aim at àwọn obìnrin tó bá ga. Ìwádìí ti fi hàn wá wípé àwọn obìnrin tó bá ga yẹn òbó wọn máa ń fò sókè ni. Tó bá dẹ̀ fò sókè bẹ́ẹ̀ yẹn, you need to now hit them so hard for you to be able to reach the correct location tó yẹ kí o reach lára wọn. Ìwọ dẹ̀ ní oko ẹ̀ kò tóbi much. Then experience náà, past experience òun la ṣe máa ń sọ fún àwọn obìnrin pé kí wọ́n para wọn mọ́ fún Ọlọ́run, because nígbà míì tí obìnrin bá ní àwọn experiences tí ó pẹ̀lú oríṣiríṣi ọkùnrin, ó ṣeé ṣe kó má lè farabalẹ̀ fún èèyàn tí ó bá wà pẹ̀lú mọ́. So then apart from that ni pé tí obìnrin bá ga, òbó wọn máa ń fò sókè, ó máa ń jìn ni. Tẹ́ bá dẹ̀ ti ń fọwọ́ kan obìnrin, òbó ẹ̀ máa jìn sí. The more you touch a woman, the deeper her vagina becomes. Yes, so tẹ́ bá ti ń súnmọ́ obìnrin, òbó ẹ̀ máa jìn sí. Therefore, tó bá yẹ pé èèyàn tí ò ga tó rọra wà ní minimum length ni, àwọn ara wọn máa ń sọ̀kalẹ̀ dáadáa. So you'll be able to hit them with your small size. Ṣóyé wa. So gbogbo àwọn nǹkan yẹn kò sí problem kankan lórí ẹ̀. So then gbogbo àwọn chemical tí wọ́n fi ń ṣe penis enlargement yẹn, they are calcareous, they are carcinogenic. You can Google them. I think like bisphenol A, glycerin, àwọn VOC, volatile organic compound, gbogbo àwọn nǹkan yẹn tó máa ń fi sí ara, tó fi máa ń stretch oko, ó máa ń fa cancer. Àwọn chemical yẹn wọn kì í ṣe chemical tí ó gbọ́dọ̀ máa come in contact pẹ̀lú ara on a constant basis. So ẹ má máa tẹ is a no-go area. It is a no-go area fún ọkùnrin. So kò dìgbà tí kó bá gùn bí kíní kó tó wá ẹ̀ṣẹ̀ jẹ́ pé ó máa nítumọ̀. So ẹ má jẹ́ kí a máa fi ọkàn sí yẹn. Then àwọn obìnrin oko kankan ò kéré, kò sí èèyàn kankan. Nígbà míì tí ọkùnrin bá abstain for a long period of time, ó máa ń fa shrinking of the penis máa ń shrink. Mo ti sọ̀rọ̀ yìí ní Alex TV, ṣé Alex ní àbí PRTV, mi ti rántí kan nu méjèèjì tí mo ti sọ. Ó máa ń shrink, ó máa ń fa shrinking of the penis. So as much as tí ọkùnrin bá ti ń lo oko yẹn máa tóbi sí. Just like the theory of use and disuse, pé the more you use an organ, the more efficient the organ will be. So bẹ́ẹ̀ náà ni. So oko kankan ò kéré níbi kankan. Ẹ má endanger life àwọn ọkùnrin, bó ṣe rí nìyẹn. So àwa tí à ń complain pé èèyàn kan báwo ni penis enlargement, it is not recommended for anybody. Go and ask the medical doctors. Ẹ béèrè lọ́wọ́ àwọn dókítà, wọ́n á sọ fún yín pé it is not safe fún ara. Then adẹ̀ ti máa ń sọ ti pẹ́ pé ọ̀rọ̀ sex ó wà fún àwọn tí wọ́n ti gbé ìyàwó. Ìwọ tó bá ti ìgbéyàwó tó lọ rè ń dókò lẹ́gà, ọ̀ṣọ̀fù ara ni o. Ṣé mo pé wọ́n máa ń tẹnu wọn? Ìwọ tó ti ìgbéyàwó náà tó lọ rí tó ń fara rẹ̀ ṣòfò òfò ara lọ ṣe. Kó ń kálukú ronú pìwàdà. Kò sí tó burú nínú kéèyàn kọ́ ẹ̀kọ́, kéèyàn ní ìmọ̀. Torí àìsí ìmọ̀ gángbà míì ó máa ń mú kéèyàn ò ṣègbè. Ṣóyé wa. So téèyàn bá ní knowledge nǹkan, kò sí nǹkan tó burú níbẹ̀. So ìgbà míì gan ignorance máa ń pa àwọn èèyàn. So the fact that you read about it, àbó ní knowledge of it, ìyẹn ò mí wípé kó lọ máa ṣe nǹkan tó lòdì sí ìfẹ́ Ọlọ́run. So tó bá ti mọ̀ wípé ọ̀rọ̀ tí ìgbéyàwó tó bá ń gbára rẹ̀ lẹ̀, ọ̀ṣọ̀fù ara ni o, kó ronú pìwàdà. Oko kankan ò kéré o. Ẹ má lọ rèé ṣe enlargement tí ó fi yín sínú wàhálà. Ẹ̀yin obìnrin ẹ máa ran àwọn ọkùnrin lọ́wọ́. Mo ti sọ̀rọ̀ nípa
erectile dysfunction gbà tí mo grant interview erectile dysfunction gbà yẹn a sọ pé báwo ni obìnrin ṣe lè ran ọkùnrin lọ́wọ́ nígbà míì ọ̀rọ̀ ẹnu gbà míì obìnrin míì gan ọ̀rọ̀ ẹnu ẹ̀ ló pa okó ọkọ ẹ̀ obìnrin míì gan dọ̀tí tí ò ní clean up tí ò ní mọ́ tí ò ní smell nice àwọn òórùn burúkú máa ń pa okó ọkùnrin ní ẹ lọ bá àwọn ọkùnrin yẹn léèrè tọkùnrin bá tí ò bá smell nice smell okó ẹ̀ máa wálẹ̀ ni tókùnrin bá fẹ́ súnmọ́ ẹ torí wípé o dọ̀tí okó ẹ̀ máa kú ni irú yíyẹn náà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì gan náà pa okó mọ́kọ wọn lára bẹ̀tẹ̀ bá ń sọ àwọn ọ̀rọ̀ gidi àwọn ọ̀rọ̀ tó máa ń wà therapeutic àwọn ọ̀rọ̀ tó máa excite ọkùnrin even kókùnrin tó bọ́ sọ okó ẹ̀ àti máa lè mọ́ lábẹ́ so ẹ má máa sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà tó máa pa okó mọ́ ọkùnrin lára so kò sókó tó kéré and penis enlargement therapy is not advisable for anybody ẹ ṣeun.